tó dúró dolúwa, a ó tún agbára wọn ṣe o. A ó fìyẹ́ fòkè bí ìjì, wọn ó sáré kì yóò sì rẹ̀ wọ́n, wọn ó rìn àárẹ̀ kì yóò mú wọn. Àyànfẹ́, ikọ̀ àti ìríjú Olódùmarè, ẹni tí Olúwa gbé iṣẹ́ lé lọ́wọ́. Ìwọ ni Olúwa tún rán mi sí. Ìwọ tó ń wò mí yìí, Olúwa tún rán mi sí. Ìdí tí Olúwa fi rán mi sí ọ ni wípé torí pé o rí fídíò yìí wò, Olúwa ṣe rán mi sí ọ. Torí mo ti sọ fún adániwáyé pé gbogbo ẹni tí fídíò yìí bá máa ṣàǹfààní fún, àwọn ni kó jẹ́ kí wọ́n rí. Àyànfẹ́, Olúwa tún rán mi sí ọ. Báyìí tí ìwọ ò ṣe gbọ́ ohun tí Olúwa ní kí n sọ fún ọ. Ikọ̀ àti ìríjú Olódùmarè, pàápàá jùlọ àwọn tá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Àyànfẹ́, ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 29 wípé àwọn tí wọ́n dúró de Olúwa, ó ní wọ́n á sáré kò ní rẹ̀ wọ́n, wọ́n á rìn àárẹ̀ kì yóò sì mú wọn. Àyànfẹ́, mo mọ̀ wípé o ti sáré nínú iṣẹ́ ìránṣẹ́, o ti gbìyànjú nínú ìrìn àjò, apá ti ń kún ọ, ó ti ń sú ọ, ó sì ti ń rẹ̀ ọ́. Má gbàgbé wípé ìwọ kọ́ ló ní iṣẹ́ o. Adániwáyé tó gbé iṣẹ́ lé ọ lọ́wọ́, òun ló sì ní iṣẹ́. Ó mọ̀ wípé o lè ṣe, òun ló ṣe gbé iṣẹ́ náà lé ọ lọ́wọ́. Àyànfẹ́, ìbéèrè tí Ẹ̀mí Mímọ́ ní kí n béèrè lọ́wọ́ rẹ rèé: ṣé o ò tíì kúrò lójú ọ̀nà? Ṣé o ò tíì yà kúrò níbi tí a pè ọ́ sí? Àyànfẹ́, má gbàgbé àwọn tí wọ́n dúró de Olúwa. Má gbàgbé àwọn tí wọ́n dúró de Olúwa. Ṣé o ṣì wà lórí ẹsẹ̀ níbi tí Olúwa pè ọ́ sí? Ṣé o ṣì ń dúró de Olúwa? Ṣé o ń dúró de Olúwa? Ṣé o ṣì ń dúró de Olúwa? Ṣé ohun tó Olúwa ní kó o sọ, òun ló ń sọ yìí? Ṣé ohun tó ní kó o ṣe ló ń ṣe yìí? Ikọ̀ àti ìríjú Olódùmarè, pàápàá jùlọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ẹ gbọ́dọ̀ kíyèsára nínú ayé, nítorí pé ìkookò ti darapọ̀ mọ́ àwọn àgùntàn. Ikọ̀ àti ìríjú Olódùmarè, ṣé àwọn tó fi ṣe bàbá, àwọn tó fi ṣe ìyá nínú iṣẹ́ ìránṣẹ́, olùdámọ̀ràn, àwọn tó ń gba oyè lọ́dọ̀ wọn, tó ń gba ìmọ̀ràn, ṣé ìmọ̀ràn bó ṣe máa dáa fún ọ lóòótọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ ni? Ǹjẹ́ Ẹ̀mí Mímọ́ mọ̀ nípa ẹ̀? Má gbàgbé wípé àwọn kọ́ ni wọ́n ní iṣẹ́ o, ìwọ ni Olúwa pè. Ohunkóhun tó bá sì ṣẹlẹ̀ sí iṣẹ́ ìránṣẹ́ náà, ìwọ la máa bí. Ó mọ̀ wípé òun wo àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá, àwọn tí wọ́n ti làmìlaka nínú iṣẹ́ ìránṣẹ́, òun wò wọ́n. Ó dáa lóòótọ́ bó ti ń wò wọ́n, àmọ́ bá gbà ẹ́ níyànjú pé Ẹ̀mí Mímọ́ ni kó máa wò. Má gbàgbé pé àwọn tí wọ́n dúró de Olúwa, ó ní wọ́n fìyẹ́ fò bí ìjì, ó ní wọ́n sáré kò ní rẹ̀ wọ́n, ó ní wọ́n sì rìn àárẹ̀ kì yóò sì mú wọn. Àwọn tó dúró de Olúwa, a ó tún agbára wọn ṣe o. Wọn ó fìyẹ́ fòkè bí ìjì, wọn ó sáré kì yóò sì rẹ̀ wọ́n, wọn ó rìn àárẹ̀ kì yóò mú wọn. Àwọn tí wọ́n dúró de Olúwa, tí wọ́n wà lórí ẹsẹ̀, àwọn tí wọn ò tí ì pẹ̀yìndà, àwọn tí wọn ò tí ì pàlànà dà, àwọn tí wọn ò tí ì fi iṣẹ́ Olúwa lẹ̀ kí wọ́n máa ṣe nǹkan míì, àwọn tí wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n sí iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa pè wọ́n sí, àwọn ni wọ́n máa rìn tí àárẹ̀ kì yóò mú wọn. Má gbàgbé, nígbà tí ìwọ bá sọ wípé ó ti ń sú ọ, tí ìwọ bá sọ pé àárẹ̀ ti ń mú ọkàn rẹ, nígbà náà ni Olúwa ṣẹ̀ bẹ̀rẹ̀, nítorí pé iṣẹ́ tí Olúwa gbé lé ọ lọ́wọ́ yẹn, iṣẹ́ ìránṣẹ́ tó máa di ńlá ni. Ṣùgbọ́n kò bá kíyèsára kó o sì ní sùúrù, súnmọ́ Ẹ̀mí Mímọ́ gan-an, súnmọ́ Ọlọ́run gan-an. Ikọ̀ àti ìríjú Olódùmarè, má gbàgbé ìtàn yẹn nínú Bíbélì o, pé ìránṣẹ́ kékeré, Olúwa kìlọ̀ fún ibi tó ń lọ yìí, o ò gbúdọ̀ jẹ, o ò sì gbúdọ̀ mu. Máa fi ìyẹn kẹ́kọ̀ọ́. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run kékeré, nígbà tó débẹ̀, nígbà tó dọ́hùn, ó bá wòlíì àgbà, wọ́n sì ní kó jẹ́ kán mu. Wòlíì àgbà mọ̀ wípé iṣẹ́ ńlá ni Olúwa rán, ṣùgbọ́n èṣù lò ó láti ba iṣẹ́ yẹn mọ́ wòlíì àgbà èṣù lò ó láti ba iṣẹ́ ìránṣẹ́ yẹn jẹ́. Ìwọ náà, àwọn tó lọ ń bá yìí fún ìmọ̀ràn, àwọn tó lọ ń bá yìí fún àkíyèsí, àwọn tó ń gba oje lọ́dọ̀ wọn yìí, ṣé wọn ò ní mú ọ ṣìnà? Ṣé wọn ò ní mú ẹ wẹgbẹ́kẹ́gbẹ́? Ṣé wọn ò ní jẹ́ kó pa ìlànà dà? Ṣé wọn ò ní jẹ́ kó sọ ìpinnu?
ìránṣẹ́ Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run nìkan, ara Jésù nìkan ló yẹ kó o ti máa gba oje, ló yẹ kó o ti máa gba oje, ló yẹ kó o ti máa gba oje. Má gbàgbé, ìwé mímọ́ sọ pé gbogbo ẹ̀ka nínú mi tí ò bá ti so èso, níṣe la máa gé sọnù, a ó sì pọ̀ sínú iná. Wo bí tó o bá ti yapa kúrò lára Jésù, tó o ti yapa kúrò lára Jésù, tí ìwọ náà ti mọ̀ pé o ti yapa kúrò lára Jésù, ìwọ náà ti mọ ohun tó máa ṣẹlẹ̀. Lórúkọ Jésù Kristi, a ò ní gé ọ sọnù. Ṣùgbọ́n mò ń pè ẹ́ ṣàkíyèsí nítorí pé àwọn tí wọ́n dúró de Olúwa ni ìwé mímọ́ ní kí n fi bá ọ sọ̀rọ̀ ní òní. Ṣé o ṣì ń dúró de Olúwa? Ṣé o ṣì ń dúró de àtidé rẹ̀? Ṣé o ṣì ń dúró de Olúwa? Ṣé ohun tí Olúwa wí fún ọ ló ń ṣe yìí? Ìjọ́ wo ni ẹ̀mí mímọ́ ti bá ọ sọ̀rọ̀ gbẹ̀yìn? Ṣé o ṣì ń gbọ́ ohùn ẹ̀mí mímọ́? Ṣé Olúwa ṣì ń bá ọ sọ̀rọ̀ lóòótọ́ àti lódodo? Àwọn ohun tó ń ṣe yìí, ṣé nítorí pé kí iṣẹ́ ìránṣẹ́ kó lè dàgbà ni, àbí nítorí pé kí owó lè wọlé? Àwọn tó ń gbé orí pẹpẹ sọ àwọn ìmọ̀ràn, àwọn ibi tó ń tẹ àwọn ọmọ ìjọ sí, ṣé nítorí pé kí wọ́n lè mọ Jésù ni, àbí nítorí pé kí wọ́n lè wúlò fún ọ? Ikọ̀ àti ìríjú Olódùmarè, ṣé ò tí ì so ẹ̀ṣẹ̀ mọ́ra kúdùkùdù? Ṣé ò tí ì gbé ẹ̀ṣẹ̀ háwọ́ kúdùkùdù? Ṣé o sì mọ̀ pé Ọlọ́run láàánú púpọ̀? Yóò kúkú mọ wòran ni. Yóò kúkú mọ wòran ni. Ikọ̀ àti ìríjú Olódùmarè, níjọ́ wo ló ti gbóhùn Olúwa gbẹ̀yìn? Má gbàgbé pé Olúwa ló rán mi sí ọ. Iṣẹ́ tí a sì fi rán mi sí ọ leléyìí, ó sì ń jẹ́ iṣẹ́ náà fún ọ kí ọ̀run kí ó lè mọ̀ o wípé àwọn tó dúró de Olúwa, ẹ̀yin ikọ̀ àti ìríjú, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ẹ kíyèsára. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì àgbà ló ń bẹ lóde. Àwọn wòlíì ti pọ̀ gan-an, àwọn ìránṣẹ́ Ọlọ́run ti pọ̀ gan-an, àwọn tí Ọlọ́run pè ti pọ̀ gan-an. Síbẹ̀síbẹ̀, Olúwa wí pé ó ní iṣẹ́ pọ̀ ṣùgbọ́n alágbàro ò sí. Alágbàro ò sí o, ṣùgbọ́n máa kíyèsára. Àwọn bí ìránṣẹ́ Ọlọ́run ti pọ̀ tó, máa kíyèsára, máa kíyèsára. Èèrà ò fẹ́ kòkòrò dénú o, èèrà ò fẹ́ kòkòrò dénú o, èèrà ò fẹ́ kòkòrò dénú o. Máa gbàgbé wípé ìwọ ni Olúwa gbé iṣẹ́ lé lọ́wọ́, kì í ṣe èmi. Èyí tó gbé lé mi lọ́wọ́ ni mò ń ṣe yìí, pé máa bá gbogbo ayé sọ̀rọ̀, bá gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀. Nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n wípé àwọn tó dúró de Olúwa, ikọ̀ àti ìríjú Olódùmarè. Ṣé kì í ṣe wípé ọgbọ́n orí àti ọgbọ́n ìwé tàbí ìmọ̀ nìkan ló kàn fi ń darí ìjọ? Ṣé ẹ̀mí mímọ́ ṣe ń bá ẹ sọ̀rọ̀ lórí ohun tó kàn láti ṣe nínú ìjọ ọ̀hún? Ikọ̀ àti ìríjú Olódùmarè, èmi pè ọ́ ṣàkíyèsí o, èmi pè ọ́ ṣàkíyèsí o, mo pè ọ́ ṣàkíyèsí o. Tún ọ̀nà Olúwa ṣe, tún ọ̀nà Olúwa ṣe, tún iṣẹ́ rẹ̀ ṣe. Yípadà lónìí, yípadà lónìí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run kéékèèké tí Olúwa ṣe pèsè iṣẹ́ ìránṣẹ́, ẹ gbọ́dọ̀ kíyèsára gan, nítorí pé àwọn wòlíì àgbà, àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbà, wọ́n kún ayé o. Wọ́n ti sọ ìpinnu, wọ́n sì fẹ́ kẹ́yin náà sì sọ tìyín nù pẹ̀lú. Má gbàgbé, kọ sí wàhálà àyà rẹ. Ní Bíbélì wí, máa ṣàṣàrò nínú ẹ̀ lọ́sàn-án àti lóru, ní ìgbà gbogbo, ní gbogbo ibi tó bá wà. Máa rántí wípé ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n, ìyẹn 31, Àìsáyà 40 verse 31, ó sọ wípé àwọn tó dúró de Olúwa máa wá bíra ẹ̀ léèrè. Ikọ̀ àti ìríjú Olódùmarè, ẹ̀yin ìyá ní Ísírẹ́lì, ẹ̀yin ìyá wòlíì, ṣé ẹ ṣì wà nínú ìpè? Ohun tẹ́ ń tọwọ́ bọ̀ yìí, ṣé ìfẹ́ Ọlọ́run ni? Ẹ̀yin tẹ́ ń tọwọ́ bọ̀ yìí, ṣé ìfẹ́ Ọlọ́run ni? Ṣé Ọlọ́run ló ní kẹ́ ẹ ṣe? Ṣé bí ẹ̀mí mímọ́ ti sọ nìyẹn? Tó bá ti pé bí Olúwa ló sọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Ṣùgbọ́n tó Olúwa ò bá sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ mọ̀ pé ọgbọ́n lẹ̀ kàn ń dá, kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá tó lè pé yín, bí kò ṣe kẹ́ ẹ dọ́gbọ́n tí ẹ̀mí mímọ́ bá kọ yín. Iṣẹ́ ìránṣẹ́ gba àkíyèsí, ó sì gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ kún fún ààwẹ̀ àti àdúrà, ẹ sì kún fún ọ̀rọ̀ Ọlọ́run gan-an. Ẹ padà sí ojú ọ̀nà. Ìwọ tó ti kúrò lójú ọ̀nà, padà sí ojú ọ̀nà. Jẹ́ kí ẹ̀mí mímọ́ máa bá wọn sọ̀rọ̀. Kíyèsára gan-an. Ìkookò, ó ti darapọ̀ mọ́ àgùntàn nínú ọgbà àjàrà. Ìkookò, ó ti darapọ̀ mọ́ àgùntàn nínú ọgbà àjàrà. Má sì gbàgbé Jésù wípé ó ní ẹ jẹ́ kí èpò àti àlìkámà, ó ní ẹ jẹ́ kí wọ́n máa dàgbà papọ̀. Orí kí wọ́n máa dàgbà papọ̀. Ṣé àwọn èpò yẹn, ṣé wọn ò ní ba àlìkámà rẹ jẹ́? Má gbàgbé pé gbogbo alájọ wà nínú ọgbà àjàrà o, làjọ ń dàgbà pọ̀. Máa kíyèsára àwọn èpò, máa kíyèsára àwọn èpò. O ò lè bá wọn wí o, o ò lè bá wọn wí, torí pé bàbá ni wọ́n jẹ́ sí ẹ, ìyá ni wọ́n jẹ́ sí ẹ. Ṣùgbọ́n kíyèsára gan, kí ìwọ náà má bàa sọ ìpinnu, kó má bàa sọ ìpinnu. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run,
mo wí tèmi tó o, mo jíṣẹ́ náà fún un tó, ọrùn mi sì mọ́. Ṣùgbọ́n wá gbọ́ eléyìí o, má gbàgbé ìwé Àìsáyà, ohun tó Olúwa bá mi sọ lóru mọ́jú nìyẹn, tó ní kí n bá àwọn ènìyàn òun sọ. Òun náà ni mo sì bá ọ sọ yìí. Mi ò mọ̀ ẹ́ rí, o ò sì mọ̀ mí rí. Mi ò bú ọ o, àkíyèsí ni mo pè é sí o, nítorí pé kó má bàa sọ ìpè nù, kó má bàa ba iṣẹ́ náà jẹ́ kí oníṣẹ́ tó dé. Èyí tí mo sọ yìí, mi ò bá anybody wí o, mi ò sì dárúkọ ẹnì kankan. Iṣẹ́ Olúwa lèmi jẹ́. Ẹni tó bá sọ pé ohun tí mo sọ wípé ó kù díẹ̀ káàtó, má bínú o. Bí Olúwa ti sọ gẹ́lẹ́, òun náà ni mo ṣe gbé e kalẹ̀. Wípé àwọn tó dúró de Olúwa nínú ìwé Àìsáyà orí ogójì, ìwé Àìsáyà orí ogójì, Àìsáyà 40, ìyẹn bẹ̀rẹ̀ láti verse 31, ìyẹn ìkọkànléníọgbọ̀n. Àwọn tó dúró de Olúwa, ó ní wọn ó sáré kò ní rẹ̀ wọ́n, ó ní wọn ó sì rìn àárẹ̀ kì yóò sì mú wọn. La ṣe kọ orin yẹn pé àwọn tó dúró de Olúwa, a ó tún agbára wọn ṣe o. Wọn ó fi ìyẹ́ fòkè bí ìjì, wọn ó sáré kì yóò sì rẹ̀ wọ́n. Wọn ó rìn àárẹ̀ kì yóò mú wọn. Àwọn tó dúró de Olúwa, a ó tún agbára wọn ṣe o. Wọn ó fi ìyẹ́ fòkè bí ìjì, wọn ó sáré kì yóò sì rẹ̀ wọ́n. Wọn ó rìn àárẹ̀ kì yóò mú wọn. Tí o bá dúró de Olúwa ní tòótọ́ àti lódodo, tí o di ìpè tí ó pè ẹ́ tó dì í mú, wo bí kò ní rẹ̀ ẹ́ lójú ọ̀nà, kò ní rẹ̀ ẹ́ lójú ọ̀nà, torí pé Sátánì gan ò fẹ́ kó o ṣàṣeyọrí ìrìn àjò yẹn. Ìránṣẹ́ Ọlọ́run, mo wí tèmi tó o, mo jíṣẹ́ náà tó o, ọ̀run sì ń jẹ́rìí wípé mo jíṣẹ́ náà fún ọ bí a ti fi fún mi. Má gbàgbé wípé ohun tó fi mú ọ, tó fi ríṣẹ́ ìránṣẹ́ yìí wò, tó fi bọ́ sórí YouTube ẹ, tó fi scroll, tó fi rí, ó túmọ̀ sí pé Olúwa fi bá ọ sọ̀rọ̀ ni. Ìwọ ni kó o ṣàṣàrò lórí ẹ o. Ìwọ ni kó o ṣàṣàrò lórí ẹ o. Ìdí nìyí ni ẹ̀mí mímọ́ ló fi jẹ́ kí o rí iṣẹ́ yìí wò. Òun ló fi jẹ́ kó o rí fọ́nrán yìí wò, ló fi jẹ́ kó o rí fídíò yìí wò. Òun ló sì bọ́ sórí fóònù ẹ. Kò wá nídìí bí. Òun ni ìwé mímọ́ wí. Àyànfẹ́, ikọ̀ àti ìríjú Olódùmarè, ṣàtúnṣe lónìí o. Má gbàgbé wípé ìwé mímọ́ sọ wípé ó ní ẹ jẹ́ kí èpò àti àlìkámà, ẹ jẹ́ kí wọ́n máa dàgbà pọ̀. Ẹ jẹ́ kí èpò àti àlìkámà kó máa dàgbà pọ̀. Nígbà tóun bá dé, òun á yọ èpò sọ́tọ̀, òun á sì yọ àlìkámà sọ́tọ̀. Ó túmọ̀ sí wípé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ àti àwọn tí wọ́n ti sọ ìpè nù, gbogbo wọn la jọ wà nínú ọgbà àjàrà Olódùmarè. La jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ o. Kíyèsára ikọ̀ àti ìríjú Olódùmarè, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ẹ̀yin tí Olúwa ṣe ẹ pè, ẹ̀yin tí ẹ ṣe gba ìpè. Ẹ kíyèsára, àwọn wòlíì àgbà ń bẹ lóde. Àwọn wòlíì àgbà ń bẹ lóde. Ẹ̀yin alóore, ẹ̀yin alóore, ẹ̀yin alóore, ẹ̀yin ẹlẹ́mìí, mo bá yín sọ̀rọ̀. Ẹ̀yin alóore, ẹ̀yin ẹlẹ́mìí, mo jíṣẹ́ Olúwa fún yín o. Ohun tí Olúwa ní kí n bá yín sọ, òun rèé wípé àwọn tí wọ́n dúró de Olúwa, ó ní wọn ó fi ìyẹ́ fò bí ìjì, wọ́n máa sáré kò ní rẹ̀ wọ́n. Ó ní wọn á rìn àárẹ̀ kì yóò sì mú wọn. Ṣé o ṣì wà lójú ọ̀nà? Ṣé ohun tí Olúwa bá ọ sọ ló ṣì ń ṣe yìí? Àbí o ti yà kúrò lójú ọ̀nà? Mo jíṣẹ́ náà fún ọ o, ọrùn mi sì mọ́. Ọ̀run sì rí wípé mo jí iṣẹ́ náà fún ọ. Àmọ́ ìwọ náà ṣèrànwọ́ yìí fún wa. Kàn bá wa subscribe ẹ̀. Wà á rí subscribe button níbẹ̀. Ìwọ kàn bá wa tẹ̀ ẹ́, kó o bá wa like ẹ̀, kó o dẹ̀ share ẹ̀ káàkiri, kọ́mẹ̀ǹtì, kó o dẹ̀ share ẹ̀ káàkiri. Má gbàgbọ́ pé o ò lórí ọ̀fẹ́ láti bọ́ sínú mọ́tò láàárín ọ̀pọ̀ èèyàn láti wàásù. O ò lórí ọ̀fẹ́ láti jáde ìrere káàkiri. Iṣẹ́ ìránṣẹ́ kan rèé o. Ìrere kan náà leléyìí. O ò ṣe pín sórí Facebook ẹ, pín sórí WhatsApp ẹ, pín sórí Instagram ẹ, káàkiri àwọn group tó wà káàkiri, àwọn platform tó wà. O ò ṣe pín fún wọn. O ò ṣe share síbẹ̀ kó lè jẹ́ àǹfààní àtorí ọ̀fẹ́ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níbẹ̀. Má gbàgbé pé tó bá ṣe èyí, ọ̀pọ̀lọpọ̀ ọkàn ìwọ náà máa gbàlà látàrí pé o ṣe èyí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ló máa wò ó, làwọn náà á pera wọn sí àkíyèsí, ni wọ́n á sì ṣe àtúnṣe. Ó túmọ̀ sí wípé Ọlọ́run lo ìwọ náà fún ọ nìyẹn láti subscribe. Kò ná ẹ lówó, kò ná ẹ data, kò ná ẹ anything. Ṣé bí kò kàn tẹ́ ẹni ló bá tán. Kó tẹ like, kó comment. O lè sọ pé ẹ ṣé. O má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run, òun ni ipa sí ìmọ́lẹ̀ wa o. Òun ni ìmọ́lẹ̀ wa, òun ni ìmọ́lẹ̀ wa. Àyànfẹ́, má gbàgbé o, torí mi ti fẹ́ máa lọ. Má gbàgbé o wípé ìwé Àìsáyà orí ogójì,
ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n, ìyẹn Isaiah 40 verse 31 ni Olúwa ní kí n fi bá ọ sọ̀rọ̀. Ìwọ tó sì ń wò mí yìí gangan, ìwọ yìí gangan Olúwa rán mi sí o. Torí ẹ̀ ló ṣe rí i wò, torí ẹ̀ ló ṣe rí i wò, torí ẹ̀ ló ṣe rí i wò. Ikọ̀ àti ìríjú, ṣé o ṣì wà lójú ẹsẹ̀? Ṣé o ṣì wà lójú ẹsẹ̀? Ṣé ohun tí o ṣì wà lójú ẹsẹ̀? Ṣé ẹ̀mí mímọ́ ṣì ń bá ọ sọ̀rọ̀? Ṣé o ṣì wà lójú ọ̀nà? Mo wí tèmi tó, ọ̀rọ̀ mi sì mọ́ o. Àlàáfíà fún ẹ. Má gbàgbé, àwọn tó dúró d'Olúwa, a ó tún agbára wọn ṣe o. Wọn ó fi ìyẹ́ fòkè bí ìjì, wọn ó sáré kì yóò sì rẹ̀ wọ́n, wọn ó rìn àárẹ̀ kì yóò mú wọn. Àwọn máa kọ orin yẹn, máa kọ, jẹ́ kó orin yẹn máa sọ nínú ọkàn rẹ wípé àwọn tó dúró d'Olúwa, a ó tún agbára wọn ṣe o.